ala keji o pe adun meje gba koloni ti baba wa isola osupa adini ti lo ah o ma se ile unje niyan woni didun didun ni ro ti olododo didun didun ni ro ti olododo ni ajo kerin din logbon osu kewa odun 2013 isele isele lojo si iku se bi ere bi ere o o se bi ere bi ere o o meni re lo eyin wa wo ninu igbo erin o le dide mo baba wa amida ali daudu ti lo ise rere te gbe le aye se oni je ka gbagbe re titi lai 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 gbogbo omo re atebi re pata ni saja o leyin re won ni baba wa podun meje to jade laye ni baba nigba ti won be laye alajo fausat anike alaka mama risika tun se daro re let's get new are munda odu omo re se lede re baba alaja no simot baba tunde oni odigbere iya fi josephine iya bode ala o so wi pe baba mi odarin noko alaji kan la wole aruna daudu bale abule ijesa so wi pe odoju ala o alaja rukayat oluwa toyin ologun dudun saro re iya fi fanilat ati nuke philips ni kesun re iya fi nuratu omo wumi agbola ni ke ma gborun simi baba omo sapa ni sele baba re o sapa ni bida ni sele baba re baba wa isola osupa dini po bi jara lodo olubi si omo eranko yayo omo agan bidu to fi gbogbo omo re bi pupa eso yen to po omo afode oko tele ni moba mi mo ni omo mi ma foko mu mi o tu oko sun oledo oku ta pa soro si aye ta pa soro gba ojo ti ta pa ba ku ani ko ba owo tutu owu ko ba owo afara oyin odun so owu sopo afarun so won ni tun loko olubi si omo dado si je ka lo loya gbogbo awon mo e loko mi wi pe baba mi kuji kuji kara si na kara eji na na o oyo ko eji ko yo na ba yo so ku yo so bo eji ko yo na ba baba wa isola osupa dini ma gbarun simi ipade doju ala odo na dantere odo rinoko eru ni jogun ina o ogede ni jogun odo omo re ni jogun re awon omo re se lede leyin re baba sunre o baba wa amida ali daudu sunre o sunre o Papá, cosa.